gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Olódùmarè ọba mímọ́ tí ò lè rí yóò máa fi ìṣọ́ àtààbò yín, ìṣọ́ àtààbò rẹ̀ bo ẹnì kọ̀ọ̀kan yín. Bẹ́ẹ̀ náà ni àwa náà Olódùmarè yóò máa fi ìṣọ́ àtààbò rẹ̀ bò wá. Ètò yín náà ni ó tún dé sí etí afẹ́fẹ́. Eléyìí tó ń ti ẹnu èmi ọmọ yín jáde, ìyá nífà Ifáfúnmiláyọ̀. Àṣà àti ìṣe Yorùbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iṣẹ́ ilẹ̀ wa tó jẹ́ iṣẹ́ Yorùbá, òun ni iṣẹ́ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. A ti sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, bẹ́ẹ̀ náà ni a ti bọ́ sí ipa iṣẹ́ ọdẹ. À ń jayé lóko bí àwọn ìjòyè o, orí ọ̀kẹ́rẹ́, orí àparò, tere lórí iyán. Ṣẹ̀rí pé bákan náà ni bí àgbẹ̀ bá kó sùúlẹ̀, tọ́dẹ pa ọ̀kẹ́rẹ́ tó pa àparò tí wọ́n sè lọ́bẹ̀, lẹ́yìn kó múra wọn. Àwọn adẹ́mu tán náà gbẹ́mu dé tán mú lè ọkàn ó wà balẹ̀. Wọ́n á mọ̀ wò pé bó làwọ̀ ṣe ń jọ́ lọ báyìí. Wọ́n ò ní mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ ìkan náà ni wọ́n. Àfọwọ́sowọ́pọ̀ wọn ń ló mú ara ẹ̀dá ènìyàn jọ́lọ̀. Ọdẹ a jẹ́ kó yé wa yí pé Ògún ilẹ̀ ni àkọ́kọ́ tó kọ́kọ́ dọdẹ. Mo ní a lè sọ pé gẹ́gẹ́ bí ìtàn ṣe fi yé wa, a lè sọ pé, torí mo máa ń sọ pé ẹ mọ́ gbàgbé pé ọmọdé ni mí, ọmọ kékeré ni mí, ìtàn ò sojú mi ni mo ṣe máa ń kọrin pé bọ́mọ ò bá tàn àbárọ̀bá. Ìtàn ni mo gbọ́ o, àrọ́bá ni mo gbọ́ o, kò màmá kú sojú mi pàrékè, kò sojú mi o. A lè sọ pé bí Yorùbá ṣe ṣẹ̀dá sílẹ̀, iná ni iṣẹ́ ọdẹ náà ti ṣẹ̀dá sílẹ̀. Torí Ògún àti gbogbo àwọn irúnmọlẹ̀ bí Ọbàtálá, àwọn ni wọ́n kọ́kọ́ wà ní Ilé Ifẹ̀ kó tó di wípé àwọn òòṣà yòówù, kó tó di wípé Odùduwà, kó tó di pé òun náà wá padà tẹ̀dó sí Ilé Ifẹ̀. Ògún lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ pa ẹranko igbó nígbà tí ẹran igbó tí ó ń dá wọn láàmú ní ibi tí ilẹ̀ ti fẹ̀ tó ń jẹ́ Ilé Ifẹ̀ lónìí. Àtìgbà náà ló ti wá dàṣẹ tó fi ṣe wípé gbogbo ọdẹ tó bá ń lọ sí igbó ọdẹ, a sun ìjálá ní ìjẹjọ́, wọ́n á sun ìjálá, wọ́n á kọ́kọ́ bógun, wọ́n sun ìjálá fi kí Ògún. Bẹ́ẹ̀ náà sì ni tí wọ́n bá ń ṣe ọdún Ògún, a jẹ́ kó yé wa pé wọ́n á sun ìjálá, wọ́n mọ̀ dárin, wọ́n á tún mọ̀ forin búra wọn bí irú ọdẹ tó ṣe wípé bóyá kò rí ìbọn yẹn dáadáa, bóyá kò rẹ́ran pa, wọ́n mọ̀ ń kọrin pé yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀, ọlọ́dẹ tó rẹ̀ gbá o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀, torí oríṣiríṣi ẹ̀kọ́ ni ló wà nínú ìjálá. Wọ́n á mọ̀ fi ìjálá kọ́ ìyàwó ilé, wọ́n á mọ̀ fi kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n á mọ̀ ní Ògún adájọ́, Ògún adájọ́, Ògún adájọ́, obìnrin tó rojú ẹ̀ bíi mọ́kọ rẹ̀. Ògún adájọ́, ìyún obìnrin tí bá máa ń rojọ́ ọbú tó ṣe wípé máa ń parọ́ mọ́kọ, wọ́n máa ń fi bù. Wọ́n mọ̀ tún ní kíní ní wá, kíní ní wá o, kíní ní wá, adélébọ̀ tó dirun ẹ̀ lónìí fún ẹran. Ẹ̀jẹ̀ ń jó díẹ̀. Kíní ní wá, kiri jẹjẹjẹ, kiri jẹjẹjẹ. Ọmọ gbọ́ Ògún kọ̀rọ̀ bìtì, kọ̀rọ̀ bìtì, kọ̀rọ̀ bìtì, Ògún kọ̀rọ̀ bìtì, kọ̀rọ̀ bìtì, kọ̀rọ̀ bìtì. Ògún ń bẹ nílé, Ògún ń bẹ lóde. Wọ́n á máa kọrin, bẹ́ẹ̀ ni onílù náà ni ó mọ lùlù sí. Wọ́n tò ní ó tó nílùú ọdẹ mi, bá a bá ló tó nílùú asísinmi, àìtó nílùú akànjàngbọ̀n. Ẹ̀yin ọmọ ọdẹ ṣẹ́ gbérin bẹ́ẹ̀ gbérin àwọn náà mọ ní orin tálùkù bá dá lọ́mọ rẹ̀ ọ̀gẹ̀. Wọ́n ó tún dárin míì. Wọ́n tò ní Ògún náà ni ó wọlé dọ́jẹ́ o, Ògún náà ni ó wọlé dọ́bẹ, níná ni lájò ní wọlé dé ni, Ògún náà ni ó wọlé dọ́dẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọrin. Obìnrin tó bá lọ́bùn, wọ́n máa ń kọrin bù. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n á tún máa sùn jálá láti fi sọ ọ̀rọ̀ nípa ìrìn àjò bí gbogbo ọ̀làjú ṣe ti dé. Bá àwọn ọmọ ìsìn tí ó ṣe wí, àwa ọmọ ìsìn tó rọ́mọ ìsìn lèmi náà, àwọn ọmọ ìsìn tó ṣe wípé aṣọ tó fọmúlẹ̀, tó fi ìdodo lẹ̀, tó fàyà lẹ̀, ìní a máa ń fẹ́ wọ̀. Àwọn ọdẹ wọn a máa ń kọrin bù wa. Wọ́n lè ní mágídárì igi dá, igi náà lówó lùgì ọ̀pẹ́ wó lọ́pẹ̀.
ọ̀rọ̀ kan kúkú ń gbé mi lọ́kàn bẹ́ẹ̀ ni ń wí máa wí bẹ́ẹ̀ kúkú ní ń sọ máa sọ bẹ́ẹ̀ bá ní mọ̀ wí àsì mọ̀ gbẹ́nu mi á sì ra bí ọ̀gẹ̀dẹ̀. ọ̀rọ̀ àwọn ọmọ sìn ló kúkú ń gbé mi lọ́kàn ó jàre bí wọ́n bá kúkú múra tán wọn àwọ̀sọ tí ò dókè tí ò délẹ̀ wọn àwa gbòòrò bó méjèèjì àyà síta wọn àmọ́ fi polówó kiri. ẹ̀yin lẹ ń báyé jẹ́ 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 níbi ẹ bá gbé ṣeré àṣedọkọ ẹ̀yin lẹ ń báyé jẹ́. Olú ó tún sọ́ọ̀lù sí ìyún ni wọ́n fi bú àwọn ọmọ ìsìn tó ṣe wípé àwa ọmọ ìsìn tó ṣe wípé àmọ̀jù ká máa múra ìníbàwí lọ. Oríṣiríṣi ohun ni ló wà nínú ìjálá. Gẹ́gẹ́ bí mo ṣe fi sọ, wọ́n máa ń fi ìjálá wọ́n fi máa ń bú ọ̀bùn. Obìnrin tó bá lọ́bùn wọ́n fi ìjálá bù ú. Obìnrin tí wọ́n fi ó tún wà rẹ̀ ṣe wọ́n á fi ìjálá bù ú. Bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá ń bóra ìjálá wà fún. Wọ́n máa ń fi ìjálá wọ́n fi máa ń kọ́ni lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà wo irú in tí mo fi bẹ̀rẹ̀ pé wọ́n máa ń fi ìjálá bú ọdẹ tó ṣe wípé bóyá ìyàwó rẹ̀ ti ń sọ fáwọn ọdẹ ẹgbẹ́ rẹ̀ pé bàbá ìgan ó ti pẹran tipẹ́ ó ti ṣe gbá ó ti ṣàwo. Bẹ́ẹ̀ sì ni àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí ọdẹ bá ròṣẹ́ tó ro ìyà tó bá délé kò ní búyàn lẹ́ran jẹ o. Ọdẹ ò tún gbọdọ̀ sáhun. Ọdẹ ò gbọdọ̀ sáhun ẹran o. Ìdí tí ọdẹ ò fi gbọdọ̀ sáhun ẹran ni wípé iṣẹ́ ayé ni iṣẹ́ tó sì lágbára ni pẹ̀lú. Orí Táyé orí Kẹ́hìndé tí ó ń fún ní ẹran yóò tún jẹ́ kó máa rí ẹran pa. Bẹ́ẹ̀ sì ni ẹran ò ní dojúkọ. Wọ́n á tún máa jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀ ọgbà ló ṣe wípé náà máa ń sọ wípé alára mi wípé kí a máa gbàdúrà kí Olódùmarè kó má jẹ́ kí èèyàn ó dẹran. Tí ènìyàn bá di ẹran lójú ọdẹ wọ́n fi máa ń dán irú ọdẹ bẹ́ẹ̀ ni tó yẹ pé yóò wò pé ìgalà lòun fẹ́ pa ni. Ìgalà lẹ́ni ó mọ̀ dàbí lójú rẹ̀. Olódùmarè ò ní jẹ́ á dàbí ẹran lójú àwọn ọdẹ. Tó bá ti yin ìbọn mọ́ báyìí òun tó bá kú. Wọ́n sọ wípé wá gbé ntọ́ ẹran tó pálẹ̀ o wọ́n á gbé yin tó yanjú lẹ̀ o kí Olódùmarè ọba kí ó má jẹ́ ká yóò sọ wá di ìgalà lójú ọdẹ tẹbí tará tọmọtọmọ tayátayá tọkọtọkọ. Bẹ́ẹ̀ náà sì ni tí ọdẹ bá gbéṣẹ̀ wọ́n máa ń ṣe ìsìpá fún irúfẹ́ ọdẹ bẹ́ẹ̀. Kí ni à ń pè ní ìsìpá ni pé àwọn ọdẹ ẹgbẹ́ rẹ̀ kó wọn á kóra wọn jọ wọ́n lè bẹ̀rẹ̀ láti bí alẹ́ wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sùn ìjálá rò wọ́n á bọ Ògún wọ́n á to gbogbo bàǹtẹ́ gbogbo nǹkan ogun tí wọ́n máa ń kó lọ sí ojú ogun gbogbo ẹ̀ náà ni wọ́n á tò lẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sùn jálá tẹ́nìkìní bá ti sun ẹnìkejì ó sun ẹnìkẹta ó gbà á. Eléyìí ni wípé wọ́n ń sin orò ọdẹ fún un wípé bó ṣe kúrò ní àárín àwọn ó dùn àwọn jọjọ. Àwọn fẹ́ ṣùgbọ́n Olódùmarè fẹ́ ju àwọn lọ. Yín tí wọ́n ń pè ní ìsìpánì tí wọ́n máa ń ṣe fún ọdẹ tí ọdẹ bá gbéṣẹ̀. Lẹ́yìn náà a jẹ́ kó yé wa wípé ẹ má jẹ́ àgbàgbé pé a jẹ́ kó yé wa pé ọdẹ méjì ni ló wà. Ọdẹ tí máa ń dẹ ìgbẹ́ ìyún tí máa ń dẹ ìgbẹ́ igbó tó ṣe pé irú wọn wọ́n jọdẹ tó tọ́dẹ wọ́n àǹjẹ̀nù wọ́n lè bá àǹjẹ̀nù jà wọ́n lè bá bóyá ìgalà tó bá di èèyàn tó lágbára wọ́n lè kojú ẹ̀. Ọdẹ àkọ́kọ́ nù. Ọdẹ kejì ni ọdẹ etílé. Àmọ́ a tún wá ń gbà pé àwọn kan tó ń sọ pé àwọn ọdẹ tí ó ń ṣọ́ bíi ṣọ́ọ̀bù bóyá tí wọ́n bá kó ọjà sínú ṣọ́ọ̀bù nísìnyí tàbí ìlú kan àbí àdúgbò kan àwọn èèyàn wọn kì í ṣe ọdẹ torí ní ìgbà ìwáṣẹ̀ Olódùmarè ní í ṣọ́ ilé olúkúlùkù. A lè pè wọ́n ní ọdẹ tí ń mólè a lè pè wọ́n ní agbófinró tó jẹ́ ti ìbílẹ̀ a lè pè wọ́n bẹ́ẹ̀. Ìdí ni wípé ọdẹ titi wọ́n kàn ń ṣọ́ nǹkan ni ṣùgbọ́n tá ń pè ní ọdẹ gangan àwọn tó ń dẹ̀gbẹ́ adẹ̀gbẹ́ ọ̀dẹ̀gbẹ́ ni wọ́n ń pè ní ọ̀dẹ̀gbẹ́. Wọ́n wá yọ gbẹ́ẹ̀bẹ̀ kúrò ni wọ́n ń pè ní ọdẹ. Àwọn tó ń pa ẹranko inú igbó gangan ni wọ́n ń pè ní ọdẹ. Olódùmarè ọba mímọ́ tí ò lè rí kò ní jẹ́ kí èmi àti yín ká di ìgalà lójú ọdẹ tọmọtọmọ tayátayá tọkọtọkọ o. Kò ní jù báyìí lọ fún tọ̀sẹ̀ tó bá tún dọ̀sẹ̀ tó bọ̀ a máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ Yorùbá wa. Ire o.